Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Wa salatan wa salaman ala rasulillah. Awa salo sodo long, libi labure ni eko, eni ofu, eni khalaka. Awa bere kwa nuruko ba Allah subhanahu wa ta'ala. Olou, wana ni oba ajokia ye oba asakyonu. Olou, masa ikba adwe ni kokawa. Atoro ike, ati gefuma swajwe da, anabi wa Muhammad, sallallahu alayhi wa sallam, ki ki olon, ki ki olon koma ba, osiki wogbe yi, ololu fi olon, kakri angban la ye, ala fi olon, ibu kolon koma beni kokawa. Mubi sa wikwe, assalamu alaikum, wa rahmatullahi ta'ala wa barakatuhu. Akori ibani soro miloni, ona ni pe omo Olodun ni mi. Mo gboro si odun, mo gboro si omo Olodun ni mi. Se oto ni abiro ni. Ibere ni wipe se gbogbo on to ba ba ni laye la gboro se ni pelu ami ibere. Be ko o. Ninu aya al-Qur'an, Olorun so fun Anabi wa Muhammad sallallahu alaihi wasallam. Inu suratu tauba. A'udhu billahi minash shaitani rajim. Allah ni ri anabi so fun wipe inna idata shuur inda Allah isna athar. Allah ni ri anabi so fun wipe iwon ba osin be lodo emi Olorun. Ina ni osu mejila. Anabi wa Muhammad sallallahu alaihi wasallam so fun wipe loje ka mo osu kini de osu kejila pe Muharram safa rabbil awal Robi Sani, the mother of Howard, the mother of Tovidori, Sulija. In those media delay, time will like what was your don't you are? As much your don't you know the first day of Sawan. Yen your drunk or call in those squares, huh? Time must say Idli Fitri. Beakana, I'll see my say Ileyawa, near Joker wa, you know Zulija. Or the media di, la Nabba Muhammad, so the law wa Ali was not also a odo awa ta je mumini mumina ti leyi ti ma tun wa tun se nkan mi yato so mejeje leyi wa wa kafiru aw wa ya kafira eni e ti di keferi lokunrin abi lobirin ba se wa nsin atopo dun kan bo ni nsin odo awon elebo odun elebo kokan eni kokan wa te ba lo wo January February March April May to fi December e lo gogu e tabi ke lo wo dictionary yin o sakokan ni won nbo ninu awon ojo wonyi eyan omo aya mi lokunrin lobirin e ti ka jawo ibi apanti oyo ka lo gbemi la kana enikeni to ba n ba won celebrate irun kan bayi yo ji yolo laye yo ji yolo njo gbe ndi alikiyama ninu hadith anabi Muhammad sallallahu alaihi wasallam o so ma ri pe man tasabba bi kaumi fa huwa minhu enikeni to ba ti ko se ijo kan oun na se kini o na ti di ara won ni hadith elekeji ninu oro anabi Muhammad sallallahu alaihi wasallam lo so won wi pe mi usni islamul mari tariku ma la yani ye ni pe in ti oba kan muslimi lowo ti oba kan wa lese e ni ka ja won be eleyi ayojura ni won pe leyi ti islam si lodi si ti olorun si lodi si ti anabi Muhammad sallallahu alaihi wasallam to na se kini o to na lodi si e ba wo suratul kafirun aya kan sura kan ninu alquran ni ki olorun so fun a ninu suratul kafirun ni bi pari ni bi owo pari e a'udhu billahi minash shaitanir rajim awa solo sodo olorun ni bi labure ni eko eni ofo eni akalaka bismillahir rahmanir rahim awa be ko loruko oba ala oba ajoke aye oba asake orun lakum dinukum waliyadi nigba ti oba Nabi Muhammad sallallahu alaihi wasallam wi pe ah je ka jo ma se osayi je ka jo ma se esin yi ala Nabi wa dan pe ire anabi so fun wi pe lakum dinukum waliyadin esin tin ni tin temi temi omo ya mi ni islam ele itan wo lokan yi okan wa lowo okan wa lese enikeni to ba se ninu anu Olorun yo ji Olorun laye yo ji Olorun jogbe ndi alikiyama to ko si akole re ninu alquran ati ninu hadith anabi Muhammad sallallahu alaihi wasallam gbogbo ata nabi lo laye
o lo 63 years laye odun meta ati 60 odun ilolo a o ri pe o fojo kan o fi ba won si esin awon arabi gbo na ta ba wo video ina e ma je ka je muslimi olobe yo olodun mo se igbadu enikan ka wa be se wo yi e ma click lori imam Oluwakemi TV imam Oluwakemi TV e subscribe le lori ke mo tu share gbo be ba se share yen eyin no lesson dada tegban waju olodun subhana rabbik rabbil izzati amma yasifun wassalam ala al mursalin walhamdulillah rabbil alamin sallu ala an nabiyil karim.